badua sina e bo yo luwa wi awoluwo mi ama lowo ta wa eti e mi ti bi eti e mi ti lowo ta wa yi ke soro ni an lago ni o an lororo ni o an lo mi ni o oro yi ti koju omi atororo atago e wa gbo o e koja lo sodo awon aya alagbo ni bi a ti ma n pero ja wo si wo si eyin e sa so pe e fe sigidi takotabo. So a mu mejeje a dipo a fi owu pupa atowo dudu a fi di gbogbo e papo laarin ose keji ode ore ni bola sadi okeruwa odo mi lo ma wa ko ni di e ma wu le da mo kankan odo yin ni okeruwa odo ore ni okeruwa to ba le ri be to ba le ri be e ma wo a mo ye awon ran ti olorun ti mo fi won lo ti dubai. Ah, elle n'a pas l'air. Oda, c'est pas le seul. Je suis là. Le kuku kaka kaka mole mo emimi ma o re ma sakayama kalima kawuma sakayama tapaya le kokokoko makwari masa ah se kayaba yama le kuku kaka kaka mole mo se keyekekeke poliba owo olorun o ah ororo ororo otura da de olori loni oro e ma da le olori loni ah agbara na ko da le yin lori ororo ni da le yin lori bayi owo olorun ko ma wu obe bayi owo olorun ko ma wu obe igba ti olorun lo yin fe fun mi ni sin bayi doctor o ni de ni eyin o ni de ni eyin eni waju lo ma lo o si ra anu gba ororo yi yo ti fa mi rere si olara igba ti ru iru wo olowo bayi to fe fowo re mo jesu to kan fi me mi ranse olorun ori bu omi nje ti e ah oda ko buru doko ah odo ore ni fola sadi okeruwa ko si problem ah odo ore ni okeruwa wo emi atoluwa bayi ma nfoju koju a ma nse pade po ni pastor ma jo yin loju to ba le libe eh I will surprise you don't worry for good for real I will surprise